lè jẹun lẹ́mẹ̀ta àjẹkánú. Sọ́kùnkùn kárẹ́ ẹni pé àbájáyé wà bọ̀bọ̀. Tẹ̀sán ayé náà bọ̀bọ̀ fún omi ẹ̀rí. Tẹ̀sán ayé ti sàkí ọ̀bẹ jà o. Tẹ̀sán ayé dà kúrakúra. Tọ́lọ́yìnbó pè ní kọ̀kọ̀dà lágbára ọlọ́run o. Lágbára aláwùrà mi ẹgbẹ́ yẹn mi. Wúwo jẹ́ yìí máa yẹ. Ṣàtàsọ́fù ẹ̀bùn ṣó kí ẹ ṣe rú o. Ìlú làbàkẹ́ olódodo ẹ̀bùn àjẹ kí ẹ ṣe rú o. Ẹ̀bùn àdínkù ẹ̀bùn amọ̀nìjẹ́ni àìsàn ní báwa nígbà o. Ọmọ aráyé àwọn yẹn ṣe rú ẹ̀gbọ́n bẹ́yẹ kú àmọ́ ṣẹ́rẹ́ gbọ́n bẹ́yẹ òkú. Èmi yóò yí sí babaláwo nínú làbàkẹ́ tó lè rú láyé mi. Sà ewan ó sanwó sáǹsì ọmọ ẹgbẹ́ mi. Ṣẹ́nu gbẹ́jọ́ adélẹ̀ yìí mi lórí làbàkẹ́ lọ́dọọdọ. Àwọn tí Tanzania ní o, àwọn tí Àràbà ní ọtí rẹ̀ lójú àdínkù ló ń jẹ́. Bùkárẹ̀ tó bá di March 28 ẹ lọ sí gbogbo sinimá. Èyàn búkì àwọn bẹ́rà tó bá di March 28 ẹ lọ sí gbogbo sinimá. Across the nation ẹ lọ wo làbàkẹ́ olódodo. Làbàkẹ́ olódodo. Ilé tọ́lọ́run kọ́ nìyẹn wà látàlá ìyá léwo. Ewa béèyàn kọ́ ní káwó oníyàwó tọmọtọmọ. Bá ń sọ fún Bọ́lá àwa ti lọ́lọ́run lẹ́yìn ẹ ò lè dá. Sunshine.